gbogbo ọmọ mọ̀ríwo jẹ́ mi ní ìwo ìwo gbígbígbì ẹrù owó ọmọ láàrin àbẹ̀ ni. Abora Aboye, my name is Ojefumola Aswad Ifa. I'm Egungun priest. I'm Babalawo. So this is the Egungun festival they don't ignore you. This is the video I record. Enjoying it. Egun mi fe jo mo ri ba gbogbo dagboro eku mi fe jo mo ri ba won oje ibeledu mare oba jike oba disabi ogun.